ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá ó yẹ kó mọ̀ tiẹ̀ tí o, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá ó yẹ kó mọ̀ tiẹ̀ tí o, ká má gbàgbé àṣà wa. àgbọ̀ ti fọyọ̀ ká má gbàgbé àṣà wa. Ní báyìí a wà ní ọ̀dọ̀ bàbá wa alàgbà Dípò Gbénró tí wọ́n jẹ́ ọ̀kan nínú ààrẹ ẹgbẹ́ akọ́bílẹ̀ àti àṣà ìpínlẹ̀ Nàìjíríà ní ìlú Èkó. Wọ́n fẹ́ bá wa sọ ọ̀rọ̀ lórí ìyàtọ̀ láàrin àdúrà àti ìwúre. Bàbá ẹ bá dárúkọ yín. Èmi ni olóyè Dípò Gbénró, èmi ni aṣíwájú ìlú Ògúngbadé Ìbàdàn, ààrẹ ọ̀nà kakanfò Ìgàngàn ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàràpá. Mo sì tún ti jẹ́ ààrẹ ẹgbẹ́ akọ́mọlédè Nàìjíríà ní ọdún 2009 sí ọdún 2013. Lọ́wọ́lọ́wọ́ báyìí èmi ni ààrẹ ẹgbẹ́ akọ́mọlédè Ìbàdàn lé. Tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ọ̀rọ̀ àdúrà àti ìwúre. Ìwúre ni Yorùbá máa ń ṣe. Ọ̀rọ̀ àdúrà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àdúrà kì í ṣe èdè ti Yorùbá. Torí náà ṣùgbọ́n torí pé ó ti mọ́ra láti mọ̀ pé a fẹ́ ṣe àdúrà. Ọlọ́run ló ní àdúrà, Ọlọ́run ni ó gba àdúrà wa. Ìwúre ni Yorùbá máa ń ṣe. Tá a bá sì wúre, nítorí yẹ ká máa ṣe ni àṣẹ. Àmì kì í ṣe èdè ti Yorùbá. Ẹ bá wúre tán o, àṣẹ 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 ńlọ́yà máa ṣe lẹ́yìn ìwúre. Ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ ìwúre kan. Àwọn bàbá wa wá ní nínú rínrin là bá rínrin, nínú ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ là bá pẹ̀sẹ̀. Ilé wa ò ní gbóná, àdúrà wa ọmọ gbà ní àwa ni. Ọmọ tọ́mọ wa ń bàbá ò ní bọ́ sọnù lọ́ àwa, a sì ní tanná tó ṣìkàlẹ̀. Ẹ̀rí nǹkan babaláwo rere ló díá fún wọn ní Ìlálẹ̀rán níjọ́ tí ajogun gbogbo tó wá wọn bọ̀ ní Ìlálẹ̀rán ikú àrùn òfò ẹ̀gbà ń wá wọn bọ̀ ní Ìlálẹ̀rán wọn á lọ ké sí awo wọn rere ní kí wọ́n mú ewúrẹ́ dúdú mú ìbọfá kí wọ́n mú àgbòmọ̀mọ̀ kí wọ́n lọ fi bọ̀ ọ̀sán ìdígbò rere lọ́ba jíjọ́ tí wọ́n dá wọ́n bá mú ewúrẹ́ dúdú wọ́n ìlọ bọfá wọ́n wá mú àgbòmọ̀mọ̀ ó dínú igbó rere. Ìgbà tí ajogun gbogbo dé ikú àwọn òfò ẹ̀gbà tí wọ́n dé wọ́n délé ọba wọn ọba nílé wọ́n wà kò wọn ọ̀ráyàbá wọn ọ̀rá wọn ọba wọ́n dé àárín ìlú gbogbo ìlú dá kánú kése wọ́n wá ilé ìjòyè wọn ọ̀bá jòyè wọn ọ̀bá ya àjò gbogbo ẹ̀ wá dá kánú kése. Ǹjẹ́ wọ́n mọ̀ ọ́ lọ wọ́n wá pàdé èṣù lọ́nà. Èṣù ní kí alẹ̀ ń wá wọn láwọn wá dó tì wọ́n lọ́rùn nílà Ìlálẹ̀rán ni àwọn òsì wá rí wọn. Bóyá wọn ti gbọ́ pẹ̀ ń bọ̀ ní wá sá lọ ọ níbo ni wọ́n ṣàdé tọ́wọ́ àwọn ò ní tó. Ọlọ́dà náà ẹ ṣáàdùn kẹ́ ẹ jẹ kẹ́ ẹ mú. Wọ́n bá dúró wọ́n jẹ wọ́n mu. Ìgbà tí wọ́n jẹ tí wọ́n mu tán wọ́n tún wá dìde. Ó níbo lẹ tún lọ àwọn ọjà aláwọn bá wọn Ìlálẹ̀rán náà lọ. Ó ní ìjẹ tẹ́ ẹ jẹ ará Ìlálẹ̀rán ló mu wá, ìmu tẹ́ ẹ mu ará Ìlálẹ̀rán ló mu wá. Wọ́n sì ní ikú ìjẹun ẹni kó tún pa ni, òfò ìjẹun ni kó tún ṣe ni, àrùn ìjẹun ẹni kó tún ṣe ni, ajogun gbogbo ìjẹun ẹni kó tún ṣe ni. Ǹjẹ́ ní ìsinyìí o a ti dára Ìlálẹ̀rán, ikú wá wá kọ̀ bá wa lé. A ti dára Ìlálẹ̀rán, àrùn wá kọ̀ bá wa lé. A ti dára Ìlálẹ̀rán, ajogun gbogbo wá wọn ọ̀bá wa nílé. A ti dára Ìlálẹ̀rán, ikú ọmọ gbégbẹ́ wò bá òfò ọmọ gbégbẹ́ wò bá owó tọmọ ní kọ́yálé mọ́ wá kí wa. A ti dára Ìlálẹ̀rán gbọ́ o àbàlá èṣù. Mi ni olóyè Dípò Gbénró.